للمرسلين والحمد لله رب العالمين. أفادكم أستغفر الله الحمد لله رب العالمين لا إله إلا الله. آمين.
لا تبالي يا من تؤمن
قلوب بذكر يا إلهي لا تبائي أكد النوائب وشدائد يا من إليه لمشتقى يا إلهي لا تبائي لا تبائي يا إلهي لا تبائي. آمين. الرحمن الرحيم. اللهم سيدنا إلمن فهمن يا كاشف المشكلات ويا عالم الخفيات اكشف الوجب عن وجوهنا في هذا المعنى وانفسنا عن الخطأ والضلال وانت الموفق لكل شيء وانت اللهم الغيوب. آمين. ربي سيدنا إلما اللهم إني استوجبك مما علمتني فردده إلي عند كيادي إليه ولا تنسني يا رب العالمين. آمين. وجملة ما في القرآن من الهي 6000 وستمائة وست وستون آية ألف من أمر وألف من نهي وألف من وعد وألف من وعيد وألف من قصص وآبار وألف من إعادة الأمثال وأمس مئة دعاء وتسبيح ومئة ألال ورام وست وستون ناسر ومنصور. كبيسي لكبر الله ẹṣọba jẹ kò pẹ amen lagbara ọlọrun bàtọ pẹlẹsẹ adé ọpẹ lórí kẹrin kẹsẹ torí pé kíni wọn ti bi léèrè wọn ni ẹ pa kábíyèsí ẹdẹ pa ẹ wá béèrè wọn béèrè lọ ìgbẹran kíni ẹyin lẹ sọ fún wọn gbẹran òkété gbogbo bá ti ń jẹ yìí kú òjijì yóò rẹ yìí kété. Kábíyèsí ọba àjàfó wọn ni ó pa ó dẹ pa wọn ni ẹ mọ ẹ tó wá mọ wọn á bí gbẹran kíni ẹyin lẹ sọ fún wọn gbẹran ọwà wà ọbọlọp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 
aleluya ninu ilu ni amen eluwa pe apa se mi se amen je somo yoruba ni mo le ma la ba po fo o olohun o wa wo lati to bi olohun ah gbogbo eda pata be na sibe sibe se wo eru pe be ni gbogbo nu eyan dun ni eyan le to ma raye lorun ka bi dida ya gaga lo be lo mi nu eyan se da to to be kini problem e papa bi dida ya tun be lo mi nu aba po olohun be lohun gbogbo awon to pe ka di ope lori ki ba to pe lese enu lo wa ko bo ku teni to lai kun lo wa sa je o gbe ijeri won amen amen ola ti to bi ni ola la ilaha illa allah ola ma sha allah la quwwata illa billahi aliya o ko sha du afun bi loni pe gbogbo lodo olohun ko ba ti sori na ti ko ba ti sori baba tori ti ko ba ti sori wallahi gbogbo ara to ku wa oke insha allah eh ode oni oni to ba fe se pilot plane to wa anu ko se e recorde la de gbogbo ti wu ka yo ha to aye driver won iko se ti o du ko si insha allah be ni kabiyesi ya bike tabi odu ajoke jp olorun ma sa ba ki yin ba dupe fun yin o amen eku nawo wa o olorun ma sa ba dupe fun yin o amen ga ba pe yan ni jp bi ba pe pe yan lala ja ni tumo yen insha allah Jerusalem pilgrim to Jerusalem pilgrim olorun mo sa ola to bi olorun olorun to sile ko do ni olorun ko ma fi yin le amen se ri bi kabiyesi ti wa ye n fa yin si lojojumo on handsome si lojojumo eri ero pe lasan ni la ilaha illallah ti o ba si ola awon kan awon ti won mo peru je ba lo ki kabiyesi o je laaro no e kan e gboro jokele laaro e lati je ba laaro na to ba ma da le lati live pelu ginger le laye kini awon ti won se to yen awon kan no se to yen kile wi ti joko fi rorun bayi wallahi ka pe
ti won ba fe ki wa to n joko lori joko yi se mo pe ti o ba fi million 5 meji si ti baba la ro ni sa leji sari wa ledi si won le jiji inshallah fi sari won o ni baba won baba re ju lowo na ni baba re ju lowo e na ni ah o tun di sinu ni e e baba wa si lo baba nbo to iya wa olori aisha olongo agbarayin mo gbarayin ki gbogbo awon iya wa laafi olohun olojo ini ah iya wa gba aisha olohun dafun ma da saru mo yin lowo amen allahumma amen ki patin be pelu awon olori oba ni pe gbogbo nti kabiyesi se ni won ba se ba bi o ti sadua yen won o se nkan mi won sadua fo ba ni ba ti keu yen olori agba na mo ri ta na ba ko ah ati eda bo yan ba ti ni bo yan ba ti la fa iyawo oro ti buse anabi dauda ti wa nbi ah ta anabi dauda ti wa nbi o ni baba oba baba oba kebe aye mojuba aye mojuba eh aye to juba lo to aye to to aye mojuba aye Allah baba aye mojuba awa na juba yin o juba yin o juba olodun da ku musa je ki emi yin o tubo gun fun wa o amen da mi wa ju olodun amen la ilaha illallah amen eh olodun da ku die si kabiyesi jina amen eh o tumo si pe oyin o ti ja lenu kabiyesi nu ni baba ni rara o kabiyesi ni rara o eh ti o ba ni baba laye na ma npe be na ma so be fun ani tori pe kini adua baba ateyin na ni siri pe kisa ti o ma soro yin la to dije amen la na bi waju ni geya la ti to bi olo amen la ka ba sheri amen la ilaha illallah amen amen baba la to ke dele aki gbogbo olodun sa ba aki o ba le je dodo amen aki won Alamutadiri Allah ya khataru ma yasha Eri kabiyesi oni labe bo ti kori ba ko ka toro fu kabiyesi wa to waja oba Huseni Olorun da fun masha ba je ki an ka mo da fun amen to bi ro Olorun la ilaha illallah amen sharif amen bismillah kul huwallah bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan wa alaykum salam wa rahmatullahi wa barakatuh Allahumma tadiri Allah يا قطار ما يشاء يزاء فضل وعلم والإمام على الناس adua baba oba mo mu wa ni si e ma ni pelu ogun lodo olodun pe oju baba o ni ri bi amen olodun nabi waju olodun amen e o ni fo mu baba leji ka buru lori kabiyesi atawon to ku olodun la ilaha illallah olodun mo mo wa fun mi layo iya laya metro on egbe akiwon chibrali atoko ya toja advisor wa akiwon Alaja Zainab Afolabi Iyalode Egbe Eku Gbogbo Igba Eku Nawo Ah Oba Gbimo Onibekun Olorun Mo Saba Ki Won Baba Oba Onibekun Amen Gbogbo Eyin Oloyo Onibekun Oba Oto Awori Oba Lakesan Oba Elepeda Tibola Oma Api Ogbo Ibale Je Dodo Akiyin to balẹ ide agemo mo kiye ala baba ola tuji lawa ceo kakati investment tetabo adua yogba amen ki e ma olorun sa ba ki amen ah yeye maegu gbogbo egbeda ati won alaja fatima ma je kodun mi yeye maegu egba land chief mrs gania popo ola egbe
Mate mi agbago like minds aki won o egbe jabolo yalis egbe aroba o gold onibe ekun gbogbo legbelegbe laki yin o egbe ko ba niye onibe ekun aki yin gbogbo egbe to ku lagba olohun e ti egbe ta ba daruko kan na o moruko wa olohun je ka do aye ogba amen waje olohun amen aki awon maya maya ta pe alaja queen salawa beni ibi omi aki won pe a pe yi esida wa lo to e ka bo sori joko yi ngba ti easy so fun pe alaja salawa nbo mo ni iwo so fun pe iwo so e ti o se wa si fun ora ni ora ti ni oba ti so pe aradia ato ti baba su pona lo se wa si koda ko ma fe wa tele ko wa tori pe kini lataye alalumole olohun sawo lati obi olohun alaja salawa mo so fun e jo na lo pe are oto iku oto pele ta won oyi ko si kunbe mi lo gboro do olohun sa je o gbe odide amen a si dupe fun olohun alhamdulillah toro re pupo ni wa as you know olohun to do dele e fori kori e fi ori kori mo wa ke e okura bile e fori kori gbogbo oruko gbagbo ni wọn maa kọ si a kọ si bẹẹ pe to awọn to se kiri awọn ti a kọ ma si ìtẹ̀ bá ṣe ń bẹ̀ tọ́ ọlọ́run àfogbo rẹ bẹ́ẹ̀ àdúrà bàbá wa kábíyèsí lókù báyìí gbogbo ẹ tó wá bíi lónìí má na ọwọ́ inú nìkan ọ̀nà torí má nìkan ọ̀nà bẹ́ẹ̀ náwó o lè má nanú. ọwọ́ àmọ́ kó o wá lè náwó dákun gba kọ́ọ̀lù lọ. àdúrà tàbí ẹ ṣe kábíyèsí tọba mọ̀ wípé inú ọ̀rẹ́ ò dùn sí tínú rẹ̀ ò bá dùn sí i. ṣe bí ẹni pé kọ́ọ̀lù wọlé sórí aago rẹ kọ́ yára bọ́ sọ́nà tàbí ẹ gbọ́. orí kàná wà ló wà lọ́wọ́ ẹni. ìdáwẹ́wà ẹyọ kọta bẹẹni ẹsọba yìí tó tó kù tiẹni tiẹni o sọtọ ìdè lè má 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 dáadáa ní tó wù láti gbà kí ló sì lé mi kàtí sí àtọ báàkì ẹtọ bàdúndà tó ń lè yìí. ọlọrun wọlé àti bí wọn gbé 19 tó kù. bàbá àfi títò bí ọlọrun àfi bí ọlọrun. iná kan ló ká ó sọrọ fàṣọlì ni rọgbì ká wà ní àárọ iná sáà ní ọkọ wọlé àbúkọ. wọ́n ti dúpẹ́ iná àti ní ilé yìí wọ́n ti kábíyèsí. bisimilá iná mẹ́rin wọ̀nyí iná tó iná kan ló ká ó sọrọ. Fasoli lero bika wani hat inna shaati aka wale wabada. Ẹgbẹ́ tó padà wà àdúrà nílé yìí ni ẹ masha Allah. Tọ́ ìyálé dèdà owó àdúrà ọlọ́run o. owó àdíje làwọn ẹgbẹ́ mi. alhaji olatunji yusuf lawal. ní pàtàkì ro ni mo sọ ìpájà ọlọ́run máa di ẹ̀ máa bẹ dáadáa. ọlọ́run ọlá tóbi ọlọ́run gbogbo tí bá dé àbúrò ọlọ́run ti kankan tóbi ọlọ́run. aláàrú ìkẹ́ alimọ́lá ara ẹ̀rẹ́ jẹ̀bi àbídú níbi káàríkà yàmọ̀lẹ̀ àkàràjà adama níjà tó ti rẹ̀ rọ́dà olúwa ọlọ́dà ara yìí wọ́n ṣe fọ́ ọ́rẹ́ jà láàdá àlùmọ́sá ni gáwù ọ̀yàmọ̀ pọ́ńsẹ̀ ìdásí àwọn ọ̀yọ́ jà láàyè oníṣà bí bá ti dẹ̀rù tìrú àgbẹ̀jà olúwa ọ̀yàmọ̀lẹ̀ jà àwọn àkùkọ ọmọ ìtú fún salawatu kọlọ́hún mamu aláṣẹ lọ́wọ́ lẹ́kùrú gbàgbà dàgbà má pààrọ̀ ọ̀yọ́ mọ́ fi aṣọ rẹ̀ pìẹ́ lẹ́mi nílùú bà
Ah, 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 ah
اللهم ربنا سلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكن من الخاسرين اللهم ربنا زد علينا رزقنا اللهم يا ذا المن الذي لا يمن عليه
ومنون علينا بكدايا وايجنا يا ذا الجلال والإكرام. اللهم هذا الدعاء ومنك الإجابة وهذا الجود منا وعليك التكلان. ولا حول ولا قوة إلا بالله الذي لازم تا كبسي لوكو بسم الله بيتي بابا تمانيانا You feel Kurani, buying boy. I will quickly read it that this way. The Ramadan Committee and entire members of Hezbollah International Prayer Office Ministry wishes to express our profound gratitude to the entire members of Bobakeh Obiria Kileba Tangold for hosting a successful Ramadan lecture in honor of our society. We pray that Almighty Allah continue to uplift and bless you all with His unending rahmah in every areas of your endeavors. We also pray for the entire Iba Township that the peace bestowed upon it will never depart the path. Amen. Jazakumullahu khairan. Allah, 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 All
مسلم للأسرار بالغي وما يباسي الله الإلهي